Journey through the world, over land and over sea, I see different cultures and different people's ways. I was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin. Children crying on the streets, automobiles are making noise, the land is growing dry and weak, spirits dying low. Before fathers are calling me a never tire, never weaken, the pride in me is bursting loose, I'm an African boy. On the farm, my father called me down behind a tree. He said, prostrate at my feet and say a few prayers. Then he told me all the stories of my brave ancestors. Said, look into my eyes, son, you were born to be great. So in the twilight, I went home behind my father with a hoe, listening to the songs of birds. Whispers of the night, I was singing 7 goats, 7 beats, 7 carries, 7 nuts, 7 lives, that's what I've got. I'm an African boy. Over sea, over land, over mountains in the wild. I'll be brave and I'll be strong. I'm an African boy. To her heart, she said, lay upon my bosom and say a few prayers. Then she told me to go forward, never looking back. The spirits are with you and you will never fail. So I go into the world, into the deeps, into the wild. In the marketplace I dance, the sound of bata dancing. 7 jumps, 7 wriggles, 7 carries, 7 nuts, 7 lights. That's what I got from an African boy. Over sea, over the land, over the mountains and the wild. I'll be brave and I'll be strong. I'm an African boy. Hello guys, good afternoon. Good afternoon wherever you are. Ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo wa pátápátá. Ẹ kú gbádùn. A dẹ̀ dúpẹ́ bí Ọlọ́run ṣe ń jẹ́ kọ́dún yìí máa lọ bó ṣe ń lọ yìí. We thank God for that. Nínú ọdún yìí so far ń sìn báyìí. Today is 24th of January 2020. 24th, which means 24 days into the new year.
And we thank God for what God has been have been doing in our life. You know, so far so good this year. We've managed to ignore a lot of nonsense, a lot of useless shows, a lot of unprofitable shows that people stage. But there are some things that I cannot ignore. When I see it, I just have to say something, you know, so that people can know the truth of that matter. But I hope you guys can hear me properly here. Madam Toyeye, how are you? Good afternoon. Amaka Glory, good afternoon. Mo kí gba àwọn tó wà níbí pátápátá o, ẹ kú àsán, ẹ kú iṣẹ́ òní, ṣàlàáfíà lẹ wà, ojú òní tiwa o. So àwọn nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ lórí ìkànnì ayélujára nígbà míì mi ò lè ṣe bí pé mi ò rí. You know, if you are into Facebook buha or Facebook fraka, that we, you know, that's what we call it, or if you are used to watching shows, or if you are a motivational speaker or whatever you might call yourself on social media, you have to be on top of your game by knowing what is happening around you. And part of knowing what is happening around me is ohun tí mo rí ní ọ̀sán yìí, tí ìkànnà àwọn ọmọ tí wọ́n máa ń ṣe dáadáa káàkiri orí Facebook tí wọ́n ní live, tó jẹ́ pé tí mo ṣáàjú pé wọ́n bà orúkọ àwọn èèyàn jẹ́, kán sọ ọ̀rọ̀ tí ó, you know, all they know is just to bring out fake news, destroying people's business, call people names and all sort of things. And àwọn yẹn mo dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí abáramóore jẹ́ ènìyàn. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tí èèyàn ò kì í ṣe ní oore. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tí gbogbo ayé gbọ́dọ̀ mọ̀ wípé wọn kì í ṣe ẹni tí èèyàn ń ṣàánú fún rárá. Mo máa ń gbàdúrà kan pé lágbára Ọlọ́run a ò ní tẹ́ni ti ìkà. Ẹni tá a máa ràn lọ́wọ́ tó jẹ́ pé nǹkan kan ló máa wá jẹ́ ọ̀tá wa, Ọlọ́run jẹ́ ká ràn lọ́wọ́. Àwọn èèyàn kan wà, mo dẹ̀ sọ fún yín many times lórí ìkànnì pé there are some people you don't even want to involve in their life. You don't even want to involve in their life at all. Involve in their life in the sense that having anything to do with them. O tí ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ rárá. O tí ẹ fẹ́, you don't want to have any attribute with them at all. Torí tó bá fi lè mú ẹ tó ní any rapport pẹ̀lú àwọn èèyàn wọ̀nyẹn, you are done for. You are done for. Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa tó bá jẹ́ pé a mọ̀ tó ń lọ lábẹ́lẹ̀ ni, àwọn èèyàn kan wà tó jẹ́ pé when you see them on the street, you don't even want to say hello to them, talk less of stopping and having 1 minute or 2 minutes chat with them. Torí tó o bá fi lè ṣe ọlọ́mọ ẹ̀ka jẹ̀bi, a ò dẹ̀ ní ṣíṣe. You have to be very careful. Èyí tẹ́ bá ń gbọ́ wa, you have to be extra careful. Some people, when you see them on the streets of London, wherever they live, it will be of your best interest to just walk away. Pretend that you don't see them. Pretend as if you don't see them, even if they are trying to
create some kind of attention, or trying to use their body language to make you say something, just walk away. Just walk away, or else they will put you in a very difficult, very serious problem. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé Abímbọ́lá Ṣóǹdé. What is that now? Yeah, leave him alone. Take all those books away. I don't want to see any books ripped off. Okay. Put them on that chair. Samuel, sit down for me, please. And behave yourself. Ṣùgbọ́n you are in there. So, adúpẹ́ lọ́wọ́ ìgbésí ayé àti ìgbésí ayé arábìnrin Abímbọ́lá Ṣóǹdé. We all know who Abímbọ́lá Ṣóǹdé is. Even if you don't know who Abímbọ́lá Ṣóǹdé is, if you have ever used CQ Beauty Haven products, you will know the lady I'm talking about. She's the owner of that business. She's an entrepreneur. She's she's a very lovely lady. Since I've known her now, and people that have known her or have rapport with her before me, none of them have ever, for once, say anything bad about her. None of them has ever report her, being a rude person, or being an arrogant person, or being ó ti yé yín àwọn òyìnbó yẹn lóríṣiríṣi. Àwọn tí wọ́n bá ti súnmọ́ arábìnrin yẹn kó tó di pé àwa súnmọ́, a kò rí ẹnikẹ́ni tí ó mú ẹ̀rí kankan wá fún wa wípé arábìnrin yẹn jẹ́ ẹni tí ó máa ń fi ojú pààyàn rẹ́. A kò rí ẹni tó mú ẹ̀rí wá wípé ó jẹ́ ẹni tí ó tó ní àfojúdi. A kò rí ẹni tó mú ẹ̀rí wá wípé arábìnrin Abímbọ́lá Ṣóǹdé jẹ́ ẹni tí ó máa ń ríyàn fín. She's a very, very, very respectful lady. No matter how you complain about something or whatever problem you might have, she doesn't get upset. Although this life, you cannot please every human being. Don't get me wrong. You cannot please every human being. Even the Bible says we should try as much as possible to live in peace. Pé tó bá ṣeé ṣe ká máa gbé ìgbé ayé tó simple pẹ̀lú gbogbo ènìyàn. That is the kind of life that lady lives. I've never seen her before, but we talk many, many times. In fact, to be precise, I was on the phone with her on, let me be precise now, on the last. I think, yeah, okay. On Tuesday, I was on the phone with her on Tuesday. Yes. And this is not the first time some good for nothing people àti sọ pé a fẹ́ bẹ́nikẹ́ni jà lọ́dún yìí, a dẹ̀ fẹ́ bú ẹnikẹ́ni, ṣùgbọ́n wọ́n ní tá bá ní àṣògùn kà mọ́, àwọn ènìyàn kan wà, they will continue to ask for it. Àwọn èèyàn kan wà, they will be pushing always to ask for it. Even though if you decide not to mention their name, not to talk about them, nítorí wípé ohun tí ó ń báyé wọn fà lọ́wọ́lọ́wọ́ ó pọ̀ ju ohun tí àwọn gan lè rí fúnra wọn. Let me put it that way. There's nothing happened to Abímbọ́lá Ṣóǹdé, guys. You need to listen.
ohun tó ń bá ayé wọn fà á ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. So if you decide to start looking or start you know, it's not like okay. So ohun tó ń bá ayé wọn fà á lábẹ́lẹ̀ ó pọ̀ ju ogun tí ayé wọn ń jà lọ́wọ́lọ́wọ́, ó pọ̀ ju nǹkan tí àwọn gan lè fojú ara wọn rí. Okay, but adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. For our viewers only, tẹ́ ẹ bá lọ gbọ́ àwọn show kan tí àwọn èèyàn kan ń ṣe káàkiri tó ń kárí rúmọ̀ kiri pé this that about ẹgbọ́n tẹni ṣe ní àárọ̀ yìí nìkan bí 5 hours ago lẹ́ni ṣe show yìí. Ó mú sọ fún yín lẹ́ẹ̀kan pé when you stop on the road talking to good for nothing people, talking to vain people, VAIN, tó bá ń dúró lórí títì láti máa bá ẹni asán ẹni òfo sọ̀rọ̀, they might end up put you in serious problem. This lady in question, she stopped on the road talking to someone this morning, and she was discussing with somebody, not that person not knowing that she was recording, and she was actually on live chat. Ṣùgbọ́n ohun ẹni yẹn jáde sí orí live chat yẹn. Mi ò dẹ̀ fẹ́ ṣe ẹni tó sọ̀rọ̀ yẹn pẹ̀lú gbépósí ní àárọ̀ yìí. Wọ́n ti fún mi ní ojú ẹni yẹn. Mo sọ fún yín pé orí Facebook yìí, when people hear your voice, a lot of people will know you. Àfi tí àwọn ìmọ̀ kan fẹ́ sọ̀rọ̀ nìkan ló kù. Kò sí ẹnìkan tó sápamọ́ síbi kankan táwọn èèyàn mọ̀. So táwọn èèyàn báyìí ti gbójú jáde, àwọn èèyàn kan sì ń wò pé káwọn máa wò ẹ̀ràn ni. So ẹni tó bá gbé pósí sọ̀rọ̀ ní àárọ̀ yìí tí ó jọ ń ṣe àbòsí alábòsí, in tí ò ṣẹlẹ̀ tí ẹni yẹn tí wọ́n jọ ń discuss ẹ̀, wọ́n ti fún mi ní ojú ẹni yẹn. Ṣùgbọ́n ẹni tó fún mi lójú yẹn náà ó bẹ̀ mí, ó ní pé kí n jọ ó ní pé òun kàn fún mi ní pé ìgbà tó ń gbọ́ ohùn ẹni yẹn lórí show tí gbépo ṣe ní àárọ̀ yìí, ó ní òun recognize voice yẹn straight away. Ó lóun dẹ̀ wò pé òun ní láti fún mi lójú ẹni yẹn. Ẹ gbọ́ show ẹni yẹn láàárọ̀ yìí. Good morning. Ẹni yẹn wà lórí fóònù, ó wá ń sọ fún ẹ tó bá sọ̀rọ̀ lórí fóònù pé I will call you back. Nígbà tí ó pàdé gbépósí, it's like me going on the street and I met someone, I was on the phone and I now ask whoever I'm talking to on the phone that look, I will call you back, I need to speak to somebody here now. So ẹni yẹn sọ pé I will call you back to the person tí ẹni yẹn bá sọ̀rọ̀ lórí fóònù lọ́wọ́lọ́wọ́, not knowing pé gbépósí show capture that conversation and the conversation that she had with gbépósí herself. Ẹ gbọ́. Good morning. I'll call you back in a bit. No, I'll call you back, son. I'll call you back. Good morning. I'll call you back in a bit. No, I'll call you back, son. I'll call you back. She's been deported back to Nigeria. Nítorí ìjà gan-an. Now ẹni wá béèrè pé ṣé kìí ṣe pé ẹ̀ ń ṣe show ń ṣàbòsí alábòsí láàárọ̀ kùtùkùtù nígbà táwọn èèyàn lọ bí iṣẹ́ táwọn èèyàn wá bọ́ ṣe máa di àti mú káàkiri.
ẹni tí ò tiẹ̀ rí ti yín rò rárá tí ò tiẹ̀ mọ bí tẹ́ wà tí ò tiẹ̀ wojú yín tí ò tiẹ̀ mẹ́nìtì nípa yín ẹ wá dúró lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀ ń ṣe àbòsí ẹni yẹn ẹ wá béèrè pé ẹ ṣé ẹ sí lórí fídíò ṣé ẹ sí lórí live chat o. Let me tell you guys, Abímbọ́lá Ṣóǹdé, there's nothing wrong with her. This is not the first time tí aláyé rírun yẹn vain person yẹn gbé pósí tí ó máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu wípé wọ́n ti gbẹ́ nìkan wọ́n gbẹ́ nìkan wọ́n sì gbá wọ́n ṣàwo àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò sí ohunkóhun tó ṣe Abímbọ́lá Ṣóǹdé. She's in Manchester, she's doing well, and her business keep growing day in day out. Tí má ti gbá wọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa kàn pé I call her phone direct as in UK number direct. Madam ṣé wàá okay nǹkan báyìí wọ́n ní ẹ̀sẹ̀ má dá wọn lóhùn. Ohun tí ènìyàn bá ti rò sí ọmọlàkejì ẹ̀ òun ló máa ń ṣẹlẹ̀ sí ẹni yẹn gbẹ̀yìn. Mi ò fẹ́ fi ẹnu tó pọ̀ sọ̀rọ̀ mi ò fẹ́ fi ẹnu tó pọ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà gbogbo àwọn tí wọ́n bá ń ro ìbànújẹ́ rò ẹ́ gbogbo àwọn tí wọ́n bá ń ro ẹkún rò ẹ́ gbogbo àwọn tí wọ́n bá ń rò pé kí ayé ẹ̀ kó má ní lọ síwájú Ọlọ́run á fi wọ́n ṣe ẹ̀sìn yẹn máa lágbára gidi gan o. I know what I'm talking about. Ẹ̀sìn yẹn máa lágbára gidi gan ni. I know what I am talking about. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ much. Ó ti yé yín. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ much. Ìgbà mìíràn mo tiẹ̀ máa ń rò pé bóyá àwọn ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ẹ fi bẹ́ẹ̀ lẹ̀ ẹ fi gbọ́. Good morning. I'll call you back. I'll call you back. Nítorí ìjà kọ́ ṣé o kí ni? Tí kò ṣe fún ìṣíṣú rẹ̀. Okay, calling. Yeah. All right, sister me. You take care. Good morning, good morning, good morning. It's true. Hey, láti December. Hey, oh God you. Ẹ bá wa sọ pé tó bá. Láti December. Láti December. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò inú mi dùn fún ẹni tó send ojú yẹn sí mi but madam yẹn mo ní message fún mi ò ní gbé ojú ẹ̀ jáde it's fine ṣùgbọ́n I will employ you to be very very careful next time okay be extra careful next time when you stop on the road talking to people gossiping about people be very very careful next time. O ní ṣiṣẹ́ o tó bá jẹ́ pé ohun tó máa fi ẹ́ sí wàhálà jù bẹ́ẹ̀ náà lọ náà ni that is how you will be exposed. That is how you will be exposed. Tó yẹn ìwọ máa wò ó tiẹ̀ máa wò ó tiẹ̀ ní orí ẹ̀ ní ọ̀sẹ̀ kan orí à lọ́sẹ̀ kan kí n má gba call nípa gbépósí not from individual people but from the people the authority of this country kò sí ọ̀sẹ̀ kan at least wọ́n á pè mí ebi kan wọ́n pè sọ ebi kò yẹ ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wọ́n láwọn oníṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ wọ́n níṣẹ́ ń lọ ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ ṣe máa ń wọ̀rẹ̀ ọ̀gá
Sọjí máa sọ̀rọ̀. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo dúpẹ́ lórí ìgbésí ayé CQBT Heaven. Wọ́n ní òkè òkè ní ọwọ́ afúnni ń gbé. Tẹ́ bá wo arábìnrin tó ń sọ̀rọ̀ pé wọ́n ti gbé ọ̀tá òun, ó tún pe ẹni ẹni ó ní ọ̀tá òun ni. I can't believe that. tó bá yẹ pé òfò ni mo ní amánáwá àgbé síta ẹ sọ pé kó jáde kó ṣe live chat jáde. Abímbọ́lá Akíndé kì í ṣe, she's not a social person, she's not a social media person, and she doesn't prove herself to anybody. In fact, she doesn't have to prove herself to anybody. If you said wọ́n ti gbé lọ sí Nàìjíríà ó wà òkè náà, at least adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ènìyàn kan wà tí wọ́n bá gbé wọn lọ sí Nàìjíríà ní èní yìí, as of today, as I'm talking to you now kan tiẹ̀ gbé bóyá Nàìjíríà yá, ọ̀pọ̀lọpọ̀ wọn they cannot survive 3 weeks in Nigeria. They cannot survive 3 weeks in Nigeria. In terms of money, and you are here with it. Samuel Mane, we have picked that phone on the floor and put it back on the stand. Samuel Mane, Joko. Why they're dancing? We are playing with my wives. We have turn that telly on for him. So, tí ọ̀pọ̀lọpọ̀ ní ò lè survive ọ̀sẹ̀ mẹ́ta ní Nàìjíríà tó bá gbé lọ sílé. A lot of Nigerians in UK here, in America there, if they were deported to Nigeria today, wọ́n struggle to jẹ́ pé cha. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá di kàráǹgídá pé òkè o, ó tiẹ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé ká tiẹ̀ wá gbà pé gbé pósí ní tó sọ òótọ́ tiẹ̀ ni. Tí ò tiẹ̀ jó òótọ́ o, ká sọ pé òótọ́ ni. Let me tell you, that woman now, she worth millions of naira. If you don't know, ẹni tó bá ti ní business ní Nàìjíríà, tí business yẹn dẹ̀ ń ṣe dáadáa, tó dẹ̀ tún ní connection ní Nàìjíríà, you have no problem in Nigeria at all. So orí ìwọ tó ní problem jù, ìwọ tó jẹ́ pé o ò ní ayé nílùú òyìnbó, o ò tún ní ayé ní Nàìjíríà, oníṣòro tó pọ̀ gidi gan o. Ìwọ tó jẹ́ wípé o tí ìbírí gbé ọ̀rọ̀ ayé ẹ sí nílùú òyìnbó, talk less of Nigeria, oníwàhálà tó pọ̀ gidi gan o. Ìwọ tó jẹ́ wípé ìjọba ti gba ọmọ lọ́wọ́ ẹ, they are moving you from one house to another, living with people, one room, shared people for many years. You've been in UK. Only problem tó pọ̀ gidi gan o. Serious problem. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà àti dí wọn lójú. No matter how people try to change them from bad to good, they can never learn, they can never change. Irú àwọn ènìyàn wọ̀nyẹn àti dá wọn sílẹ̀ fún ìparun, and that ìparun ó máa bad. Not bad. So tó bá ń gbé rúmọ̀ káàkiri pé wọ́n ti gbé nìkan lọ sí Nàìjíríà kíní kan, lọ wo life tẹ́ni yẹn ń live nílé, lọ wo ilé tó kọ́ sí Nàìjíríà, lọ wo business tó dá sílẹ̀ Nàìjíríà tó lè ṣe dáadáa. And as I'm talking to you now, CQBT Heaven product, is being known worldwide. So wherever she choose to live, she can live anywhere she wants. She feel like living. She can live anywhere, and the business is growing day in, day out. So o mọ iye èèyàn tí ó ń polówó fún CQBT lóṣù ni, o mọ iye tó ń sọ fáwọn èèyàn lóṣù. So if someone can single-handedly afford to be paying all these people monthly, kò ṣó kékeré o. Ìwọ gan tó ń ta wòsíwòsí,
ṣé o lè afford láti máa fún àwọn èèyàn ní over £1,000 every month to do advert for you? Advert only, spending over £1,000. And let me tell you, for someone to be spending over £1,000 on advert every month, which means they are making more than that every month. And this has been going on for many months, many years now. Ó wá fẹ́ fi ara ẹ̀ wé irú yẹn bẹ́yẹn. Irú yẹn bẹ́yẹn ló wá ń sọ pé wọ́n ti gbé lágbájá kan lọ sí láti December. Ẹlẹ́tọ́ pé wàhálà wà. Anyway. Jìláfíà wọ́n gbé lọ lẹ́nu wọ́n dìpọ̀tì lọ́mọ láti ilẹ̀. Màámi Aláṣàbí wọ́n ti gbọ́gà àwọn ẹni tó ń fún wọn lówó. Ẹ máa ṣáàdúrátì wèrè fáwọn ẹ máa ṣáàdúrátì wèrè ẹ lọ dá sí ìdísí ọ̀nà amáyẹ̀wá lójú. Wọ́n ti gbé ẹ lọ lẹ́sìn olóṣì ó ti rí àdàbí. Téèyàn bá ti ń sọ̀rọ̀ nípa àdàbí, mi ò mọ̀ pé ẹ ti rí sí pé wọ́n ti ń dárúkọ àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ẹbí sí àwọn ènìyàn, àwọn tó jọ wà ní the same kinní tó jọ ń ṣiṣẹ́ ẹbí wọn. Ó wá tàn ó ní àdàbí. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá a mọ ohun tí wọ́n ń pè ní àdàbí. Tí a bá mọ ohun tí wọ́n ń pè ní àdàbí ni ọ̀pọ̀lọpọ̀ wa àti ẹ̀ ní máa lò ó láti máa fi ṣàpèjúwe ọ̀rọ̀ rárá, torí pé ohun tí wọ́n ń pè ní àdàbí ó jà ju oògùn lọ. Ohun tí wọ́n pè ní àdàbí yẹn ó jà ju oògùn lọ. Bẹ́ẹ̀ ni yẹn ò tiẹ̀ ṣe oògùn fún ẹ rárá, tí ò tiẹ̀ ṣe oògùn sí ẹ. Tó bá sọ pé ìjọ tí o sun ẹkún dé ọ̀dọ̀ mi tí mo pa ẹ́ lẹ́rìn, àdàbí tí mi ò bá pa ẹ́ lẹ́rìn nìkan ni. Ìjọ tí gbogbo ayé kọ̀yìn sí ẹ tí mo ní rárá o màá dúró tì ẹ́, àdàbí tí mi ò bá ṣe bẹ́ẹ̀. Ìjọ tó wo wájú tó wo ẹ̀yìn tí kò sẹ́nikẹ́ni tó lè ràn ẹ́ lọ́wọ́ financially, àdàbí tí mi ò bá step up nìkan. Tí ẹni bá lórú àwọn ọ̀rọ̀ wọ̀nyí kò ní láti ṣépè fún ẹ, kò ní láti ṣépè fún ẹ. Ṣùgbọ́n nígbà mìíràn wà èèyàn máa ń dákẹ́. Dídákẹ́ tí èèyàn dákẹ́ yẹn kì í ṣe wípé èèyàn mọ ọ̀rọ̀ tó yẹ láti sọ, ṣùgbọ́n ìyẹn ni wọ́n ń pè ní pé ó fìjà fọlọ́run jà, ó fọwọ́ lẹ́rọ̀. Oh dear Lord, ẹ má bá ọmọdé ìkáàánú o. Ojú wa náà ló máa ṣe mí báyìí, ojú wa ló máa ṣe ń bì. Ọlọ́run dẹ̀ lè ṣe o, ó sì lè yí padà. Ẹ̀rọ kò sọ tọ́lọ́run ò lè gbà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò lọ bó ṣe ń lọ yìí. Ẹ jẹ́ ká máa wò lọ bó ṣe ń lọ yìí. Abímbọ́lá Oṣó ti rí iṣẹ́ tí àdàbí máa ń ṣe nílé ayé yìí. Inú mi ò dùn pé wọ́n gbé ẹ lọ lé ẹlẹ́dẹ̀ mi, because ìgbà tí wọ́n sọ tí ẹnìyẹn fún mi ní information yẹn, I was shocked. Nítorí pé mi ò kí òun ṣe ẹni tí mo hate fi, òun ṣe gbogbo ara ni mo fi hate ẹ, òun ṣe ẹni tí mo fi gbogbo ara hate, honestly speaking. But nǹkan tó ṣe ó máa jì ẹ̀kú ni, ó ní bá lànà mọ́. Tí ó bá ti ń fúnyàn ní owó tẹ́lẹ̀, a ti rí sample ẹ̀ lórí Facebook yìí. Àwọn tí wọ́n jẹ́ ẹni tó láwọ́ sí àwọn ènìyàn kọ̀ọ̀kan lórí Facebook yìí, ìjọ tó bá ti di pé àwọn ènìyàn wọ̀nyẹn wọ́n ṣe mọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbógun tì wọ́n. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbógun tì wọ́n torí wípé wọ́n ní àròkàn ló máa ń fa ẹkún àsùndáwá. Àròkàn ni ọmọdé yẹn ń rò tó fi ń ṣe àwọn tó ń ṣe yìí, torí wípé kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Ìyẹn gbé pósí yẹn, ó wá wò pé nígbà tó ń wà pẹ̀lú ọmọdé yìí òun máa ń gbádùn màní. Tó máa ti pè lọ́wọ́ kan báyìí ó máa dáhùn lóhùn lẹ́mẹ̀ẹ́fà ni. Tóun bá lóhùn nídìí £100, 200 lọ́mọdé yẹn máa sẹ́ndì sóhun. Ẹgbẹ́ ń kọ́lé, ìwọ ń jíṣó.
abádẹ́ ìwà Abímbọ́lá Ṣóǹdé in age ó jùlọ náà àwa jẹ́ pé wọ ló wá di rádaràdá sílùú òyìnbó o ò jẹ́rú ayé o ò jẹ́rú ọ̀run ní gbogbo orí Facebook yìí ẹ tán bá sọ pé ẹni títí ẹ gbé pátápátá ẹ tá à ń san pa yìí ìyẹn gbé pósí òun ni àti ẹ gbé gidi gan ni o tó bá léèyàn lose tó bá léèyàn lost tó bá ní ènìyàn pòfo tó bá sọ pé ládòfo 2020 gbé pósí ló ń jẹ́ bẹ́ẹ̀ òun ni chief ládòfo of Facebook gbogbo àwọn tó ń bú pátápátá gbogbo Ọlọ́run ti gbéga gbogbo àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ tí wọ́n jẹ́ ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ bẹ̀rẹ̀ lórí Facebook yìí gbogbo wọn pátápátá ni Ọlọ́run ti gbé lọ síbi tó ga Ọlọ́run ti gbé wọn lọ sí new level kẹ́ ẹ̀ máa lọ́ta of course ẹ gbọ́dọ̀ lọ́ta tó o bá ti lọ́ta a jẹ́ pé òlógo nìyẹn ó ń bá wa polówó Abímbọ́lá Ṣóǹdé ni gbépo sí ń polówó ni ìpolówó tí kò sanwó fún ni gbépo sí ń ṣe ìpolówó tí kò sanwó fún ni o ìpolówó tí kò sanwó fún ni ọmọdé yẹn that woman she is a very lovely woman téèyàn ò bá dá èèyàn ò lè fowó ra iyì téèyàn bá fowó ra iyì ó máa ń tán ni ṣùgbọ́n when you are naturally good when you are naturally blessed hard for you to do bad hard for you to do bad ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé Madam Abímbọ́lá Ṣóǹdé abanijẹ́ ènìyàn ẹ continue. Honestly speaking ìyá ẹ ló ń bẹ jókòó sí ṣọ́ọ̀bù so that àwọn èèyàn ò ní mọ̀ pé àwọn tó ń rí ẹ ní Nàìjíríà wọ́n mọ̀ pé wọ́n ti gbé ẹ lọ sẹ́kọ̀ọ́. Ó lé. ẹ̀gbọ́n tó wí bẹ́ẹ̀ yẹn fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà if you want to buy your cream if you want to know whether Abímbọ́lá Ṣóǹdé is in Nigeria or not in fact she's in Nigeria Abímbọ́lá Ṣóǹdé is in Nigeria now ẹ jọ̀ọ́ ẹ bá visit shop wọn kẹ́ lọ bá wọn rajà ń bẹ̀ if you want to do àwọn àpòròkò tó ti yé yín tó bá fẹ́ ṣe gbéborùn pé ẹ já tiẹ̀ lọ wò bóyá máa bá ṣọ́ọ̀bù ẹ̀ ń bẹ̀ Abímbọ́lá she's in her shop in Nigeria ṣùgbọ́n for you to see her you must buy any product from CQ Beauty Haven tó bá ti fẹ́ lọ síbẹ̀ jọ̀ọ́ bá mi kó owó dání tó fi máa rajà kó lè máa fi style máa fi ṣe alamí ẹ̀ náà lọ́nbẹ̀ ó ti yé yín mẹ́yẹn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé Abímbọ́lá ọmọ bàbá Ṣóǹdé Ọlọ́run ò ní fi arábìnrin yẹn sílẹ̀ o a ò ní ṣubú fọ́ta láti ọwọ́ ta ò ní mú wa o ọwọ́ ta ò ní tẹ̀ wá a ò ní tẹ́nítìkà lórúkọ Jésù Kristi tẹ́ ẹ bá mọ adúrú owó tí arábìnrin gbé pósí tó ti gbà ní ọwọ́ arábìnrin Abímbọ́lá Ṣóǹdé kò sí ẹni tó ràn lọ́wọ́ tí kò sọ̀rọ̀ wọn láì dáa kò sẹ́ni tó ràn gbé pósí lọ́wọ́ àbí tó sow seed sínú ayé ẹ̀ tí kò fi ibi sún wọn just name them ṣé mama princess ní ká sọ ni ṣé madam Kasali ní ká sọ ni ṣé Dorcas ní ká sọ ni ṣé Àbíkẹ́ ní ká sọ ni just name them even gan àwọn ọmọ ewé donation tí ó ń ṣe speaker fún nísìnyí wọ́n ti náwó ọ̀fẹ́ sí rí ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ àdéhùn dìde ó bú wọn gbẹ̀yìn náà ni so therefore kò sí ohun tó lè sọ nísìnyí tó lè jọ ẹnikẹ́ni lójú
bẹ́ẹ̀ ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run amọ̀mọ́sọ́. We thank God for the life of Abimbola Shonde. She is doing well. Business is growing every day. Eka bó ṣó yẹn máa lágbára gan mo ń bọ̀ mo tí ì dé àti pé Máyọ̀wá fẹ́ ṣe birthday níjọ́ Sunday Máyọ̀wá fẹ́ ṣe birthday. Àròkàn ni o in tó fà á tó fi ṣe ṣó yẹn ni wípé ní ọdún tó kọjá, if I can remember vividly, arábìnrin Shonde single-handedly she gave this woman over £1,000 plus to celebrate her daughter's birthday. Mo rò pé ẹ̀gbọ́n yẹn àbí Abimbola Shonde single-handedly gave Gbeposi over £1,000 last year to celebrate her daughter's birthday. Not only Abimbola Shonde gave her money last year, Madam Kasali of Edidi Nation gave her a lot of money, clothes, jewelries last year for that poor girl to celebrate her birthday. Not only that, Dorcas Adeyinka gave her a lot of money, bags, support last year to celebrate her daughter's birthday. Not only that, Mommy Princess gave her a lot of support last year to celebrate her daughter's birthday. Ṣùgbọ́n ní ọdún yìí owó ò mọ̀ wọlé, kò sẹ́nikẹ́ni tó náwó àánú kankan sí mọ́. Lórúkọ Jésù ò ní bó lórí ẹja. Mo gbàládùra fún ìwọ tó ń gbọ́ mi nírọ̀lẹ́ yìí, ẹni tó máa ṣílẹ̀kùn àánú tó máa ràn ẹ́ lọ́wọ́ ò ní sọ di ọ̀tá ẹ̀. Ó ti sọ gbogbo àwọn olórí ẹ̀ ó ti sọ wọ́n di ọ̀tá. Ó ti sọ wọ́n di ọ̀tá. Kò wá sí ẹnikẹ́ni ṣeun. I'm giving you food now, okay? Kò wá sí ẹnikẹ́ni tó rédè àti ìrànlọ́wọ́ mọ́. Ara ìkanra yẹn. Ìkanra yẹn ni wọ́n gbé jáde ní èní yìí tí àwọn ṣó yẹn fi ń jáde. Samuel, ojú ẹ̀ máa pọ̀. Mo fi gbọ́ tiẹ̀. Tí wọ́n náà máa jẹba. Tí o máa jẹba. Ok, yà lọ jókòó, máa fọ́n lẹ́bàá jẹ́ lọ jókòó sórí iṣẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́ ẹ káàbọ̀. So ó ti fi gún ojú àwọn olórí ẹ̀. Gbogbo wọn ti wá sá fún sí láì kò sẹ́ni bọ̀ tó fẹ́ bá ṣe mọ́. Àwọn tó yà lọ jókòó. Kò wá sí ẹni bọ̀ tó fẹ́ bá ṣe mọ́. Owó ò wọlé mọ́. Bó sì wó sí tó ń tà. Àwọn èèyàn ò rà mọ́ ní ìsìn. Àwọn èèyàn ṣe kí ni wọ́n ti jápa. Ìkanra ló bá dé. Máyọ̀wá fẹ́ ṣe birthday níjọ́ Sunday, so I'm going everywhere láti make sure pé ọmọ mi wọ 9-6. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti next. Mi ò lọ aṣọ ní next o torí mi ò lágbára next. Mo lọ wá tight torí pé mi ò tight next ni máa ń like fáwọn ọmọ mi kan wọ̀. Tight nìkan ni mo lọ wà ní next torí mo like tight next for mi. Mo lọ aṣọ ní next o, aṣọ tọ́mọ mi máa wọ̀ ó ti wà nílẹ̀. Tight nìkan mo like tight next for mọ. Tẹ́ ẹ bá wò dáadáa, ara aṣọ tí Abimbola Shonde kó fún ọmọ ẹ̀ ní last year, ara aṣọ yẹn lọmọ yẹn máa wọ̀ tó máa fi ṣe birthday ẹ̀ lọ́dún yìí, ẹ lọ kọ sílẹ̀. So àròkàn yẹn pé èmi tí mo ti ń gba 1,000 lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí, tí mo ti ń gba 700, tí wọ́n yẹn kàn máa wò mí sùsùsùsùn,
mo ní àwọn ẹ̀rí máa jẹ́ òǹṣó kan bí báyìí tí madam Abímbọ́lá send sí mi lára àwọn owó tí arábìnrin ti gbà lọ́wọ́ wọn torí gbà mí àwọn èèyàn ní mi ò rò pé agbègbè wọn yẹn fún lówó orí kinní kan mo bẹ́ẹ̀ jẹ́ kí n wò tí n bá sì rí àwọn kinní proof yẹn mi bá. Eri, this is £400 here. 2000 and Oni Abigail Avin àti kílópù orúkọ rẹ̀ Oni ẹ jẹ́ kí n ṣe fún yín. Ẹ ti rí £400. Ẹ jọ̀ọ́ ọjà wo ló ń tà tí màdámù yẹn ń fún ní £400 mi ò mọ̀ bóyá rí kíní yẹn dáadáa ó wà little bit kò ṣó dáadáa. Fóònù tí mo lò yẹn ni má bínú fóònù tí mo fi ṣe ṣó yóò dá £400 ló wà mí báyìí April ló gba owó £400 last year tó kọjá yìí ni o kẹ́ ẹ lè mọ̀ wípé ṣe rí ènìyàn aburú díẹ̀ o Yorùbá kò ì pọ́dún kan o kò tí ì pé ọdún kan ẹ rí £400 ẹ ti rí £400 orúkọ ẹ̀ ní mi báyìí. Payment sent to Abigail Having actually April 2019 precisely this time 5:33 p.m. on the 28th of April 2019 kò tí ì pé ọdún kan ẹni yẹn ló wá ẹ̀wọ̀n kan àdúrà wọn lélẹ́yìí ní May 7th of May 2019 she collected £1,000 ní ọwọ́ Abímbọ́lá Ṣóǹdé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣé owó advert lélẹ́yìí ni àbówó kíní ká pè. You see, this is what that woman do best. Ohun tó máa ń ṣe nìyẹn ti rí. This is ẹ ti rí £1,000. ẹ ti rí £1,000 ẹ ti rí kò tí pọ̀dún kan o kò tí pé 1 year o. òun la ṣe máa ń sọ fún yín wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àti rí aláàánú wọn máa difficult gidi gan ni ó ní ẹ rí ara mẹ́sẹ̀jì rẹ̀ léyìí ẹ rí this is December 21st 2018 £250 ẹ ti rí that is the account number of ẹ ti rí Mọ̀mọ́ Máyọ̀wá ẹ ti rí. Ẹ jọ̀ọ́ ẹ tó bá ń ṣerú nǹkan báyìí fún yàn ìjẹ́ ó dáa kí ènìyàn tó máa ṣerú nǹkan tó ń ṣe yìí fún. Mo fẹ́ wo dàbẹ̀ kan báyìí let me listen to this 1 second. Oh my God. Oh my God. Dépo sí ló ń ké mẹ́yẹn o. May God bless you. Gbogbo ohun tẹ́ bá dáwọ́ lé. Ọlọ́run máa jẹ́ kó máa nílọ síwájú. Ọlọ́run ò ní fọ aṣọ àṣírí yìí ya. Àmín. Àṣírí yìí tó bò. Ọlọ́run kò ní fàyà. Bí ẹ ṣe bò mí láṣìírí. Àṣírí máa bò títí láéláé. Àmín lórúkọ Jésù Kristi. Oh my God. Thank you so much. Ṣé rí ayé yìí má ṣe burúkú séèyàn. Oh my God, ọmọ mi máa lè padà sí lẹ́sìn lẹ́sìn. Ọmọ mi ò lè ṣe lẹ́sìn mọ́. But mo mọ̀ yí pé Ọlọ́run máa dá ìgbà padà fún mi. I believe it. Gbogbo nǹkan tó ti lọ tí Anna bá dé padà. Ọlọ́run máa dá padà. Mo nígbàgbọ́. And I'm strong in believing it. Mo wá sọ fún Ọlọ́run pẹ̀lú omijé lójú. Gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn. Ọlọ́run máa bá yín sọ di adùn. Bí àṣìṣe tí Elédùmarè. Bísínẹ́sì yìí máa ní lọ síwájú ní àṣìṣe tí Elédùmarè. Eléyìí kì í ṣàràbù o.
ohun tí gbépo sí send sí Madam Abimbola Shonde, you can see there. She touched her life. Oh my God. She touched her life for someone to cry the way she's crying. Ẹni yẹn ló wá ń jáde ló wá ń sọ pé wọ́n ti gbé lọ sí Nàìjíríà ọ̀tá ẹni really ẹ má bínú Olúwaṣeun yeah, your eba is ready now. Come and wash your hand. Any no, you need to eat now, my son. Okay, eat this one for me, and I can allow you to play game. Okay, you need to eat. Yes. Mm-hmm. When you want to grow nicely like Peter, isn't it? Then eba is very good. Okay, eat your eba. Let me wash your hand for you. Ẹ má bínú. Ẹni yẹn ló wá ń sọ pé wọ́n ṣe gbá kan fún Ọlọ́run mú kókó bàtà sùn sìn Yorùbá gbára fẹ́ ṣe gbélé ìdí torí Ọlọ́run ìgbà wo la fẹ́ stop gbogbo nǹkan tá à ń ṣe yìí tẹ́ bá wọlé bàtà bá ń ṣe ẹ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run sí i. Ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run sí i. Oh my God. May God bless you. Oh my God. Yagba. God, thank you so much. Let me wash your hand for you. Eba is very good. Thank you so much. Eba is very good. Okay. I'm eating eba. I'm so happy. I'm so super happy, Goni. Because I'll give you water again. Okay. You wash it down. Yes. Yeah, go and sit down. When she kiss Hannah, Lord, Hannah will be coming home soon, very, very soon. So £15,000 ní kéèsì yẹn. What is spent so far? But you know, 5,900. Okay, we also have been I'm so much happy. I can't stop loving you. I don't know why. Ohun aláìmoore lẹ̀ ń gbọ́ yẹn o. Tó bá di ọ̀la táwọn èèyàn bá sọ pé àwọn ò ṣoore fún èèyàn mọ́, àwọn tí wọ́n máa ń fà tí wọn kì í fẹ́ jẹ́ káwọn kan kí wọ́n ṣe oore fún anybody lélẹ́yìí. Ohun aláìmoore lẹ̀ ń gbọ́ yìí o. God, thank you so much. Thank you so much. I'm so happy. I'm so super happy, Goni. Because Hannah will be coming home soon, very, very soon. So £15,000 Now, this is my question now, guys. Tẹ́ ẹ bá máa dúró owó tó gbà lórí pé ọmọ mi ń bọ̀ nílé kéèsì ọmọ mi hello àwọn tí wọ́n larí mọ́ sórí yẹn pọ̀ àwọn tí wọ́n larí mọ́ sórí yẹn wọ́n pọ̀ gidi gan ni. Many of them now they are blaming themselves, you know, they are blaming themselves pé má dẹ̀ mọ́ ni pàtó yẹn kí n bá yẹn pé ọmọ òun bọ̀ ní ẹjọ́ ẹ ṣàánú òun ìjọba fẹ́ fún ọmọ yẹn padà iye báyìí lòun ní ìdí láti fi ṣe kéèsì and not knowing pé kò sí kéèsì kankan ní anywhere. There's no case anywhere. Ẹ wá bí ní ohun fẹ́ jẹ̀bà ní ohun
Samuel ṣé wàá jẹba ẹ̀bá dá o that's the best invent ẹ̀bá dá gidi gan ẹ̀bá dára fún ìlera wa ó dára Samuel ẹ̀bá dára fún ìlera wa ó dára oya ẹ̀bá dára fún ìlera wa ẹ̀bá fẹ̀gúsí dára fún ìlera wa tí wàá jẹba tó bá rí ẹ̀bà pẹ̀lú ẹ̀gúsí your life will never remain the same again okay so jẹ́ kí n sáré fún ẹ ní ẹ̀bà jẹ are you with me àwọn èèyàn pọ̀ tí wọ́n darí mọ́ kéèsì yẹn gbà yẹn tí wọ́n ń show sympathy pé ọmọ yẹn ẹ̀mẹ́jẹ wọn ti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. dáwọ́lé ọlọ́run máa jẹ́ kó máa nílọ síwájú ọlọ́run ò ní fọ aṣọ àṣírí yíya àṣírí yìí tó bò ọlọ́run kò ní fàáyà bẹ́ẹ̀ ṣe bò mí láṣìírí àṣírí máa bò títí láéláé ni. Oh my God. This is how quickly human being can change. This is how quickly human being can change. Ìwọ ṣoore tó bá mọ̀ kó máa ń ṣoore fáwọn èèyàn oríṣiríṣi máa rántí pé àwọn èèyàn kọ̀ọ̀kan wà tẹ́yìn òkè náà lọ́wọ́ rárá àtọ́ ẹni yẹn ló wá jáde lé nísìn. This is today show. síta àti mi wọ́n ti gbọ́ ta mi lọ sẹ́kọ̀ọ́ wọ́n gbé lọ sẹ́kọ̀ọ́ ní òun ṣọ̀tá mi náà Abímbọ́lá you are not my enemy but iṣẹ́ ọwọ́ ẹ̀ máa jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ Abímbọ́lá ó máa jẹ́ ẹ láàrin honestly àbí tí wọ́n yẹ pé mo ṣá. náà iṣẹ́ ọwọ́ tó sọ ń pa ìyẹn tó máa ṣe dáadáa máa ṣe lọ torí pé iṣẹ́ ọwọ́ ọmọ yẹn dá yẹn ni Ọlọ́run ṣe ń yọ nínú àwọn wàhálà oríṣiríṣi tó ń kó sílẹ̀ ọ̀tí àwọn èèyàn bí wọ báyìí tẹ̀ ń dá sí lọ́rùn. ẹ̀dá fún ẹ láti ìgbà tí mo ti mọ̀ ẹ́ pé mo ṣàìdá lórí iṣẹ́ ẹ lórí ọjà ẹ àbí lọ́wọ́ pé mo ṣàìdá fún ẹ ní àìdá tó ṣe ní òní jẹ́ àìdá yẹn irọ́ ló pa wàá jẹ́ bó kù díẹ̀ tó máa fi kúrò nílé ayé wàá jẹ́ àìdá yẹn padà Abímbọ́lá Ṣóǹdé mo sọ bẹ́ẹ̀ fún ẹ kò dùn mí o torí pé o jẹ́ kí o kọ́ mi pé èèyàn ò kì í trust èèyàn o fi kọ́ mi ni but pé ìwọ náà ní rí ibi àìrọ̀ ni wọ́n ti dìpọ́ọ̀tì wèrè dànù ni wọ́n ti dìpọ́ọ̀tì ẹ̀ láti last year December I'm so happy inú mi dùn pé àjálù bí ó ṣẹlẹ̀ sí ẹ kò ń ṣe nípa deportation inú mi dùn pé àjálù bí ṣẹlẹ̀ sí ẹ ṣá tí wọn náà lọ wo bó ṣe ń rí oníranù alákọ wà lè tẹra mọ́. Now let me tell you something ṣe rí ẹ̀gbọ́n tó sọmọ yẹn ó ní alákọ let me play that for you again. àjálù bí I'm so happy. ẹ máa gbọ́ o. inú mi dùn pé àjálù bí ó ṣẹlẹ̀ sí ẹ pé kò ń ṣe nípa deportation inú mi dùn pé àjálù bí ṣẹlẹ̀ sí ẹ ṣá tí wọn náà lọ wo bó ṣe ń rí oníranù alákọ. ṣé ń gbọ́ ó ní oníranù alákọ which means pé when you are doing well people will envy you for no reason. People will fight you for no reason. In fact, people will turn you to their enemy for no reason at all. All because on shako, all because on dan, all because on ní shop okay balẹ̀, all because on lọ́kànlé, àwọn ò lọ́kànlé, all because àwọn ọmọ ẹ wà nílé ẹ. Ìjọba àgbà ọmọ títí ẹ. Ṣùgbọ́n ọmọ tuntun wọn ìjọba ti gbà. All because Ọlọ́run ò jẹ́ kí business táwọn dá sílẹ̀ kó lọ síwájú tiẹ̀ dẹ̀ lọ síwájú
they will envy you and wọ́n máa rò bí káyé ẹ bàjẹ́ ṣáá ni. Wọ́n ò ní ṣoògùn sí ẹ o ṣùgbọ́n àròkà nígbà míì ó mọ̀ jàdògùn lọ. Ẹ̀gbọ́n tó wí ó ní alákọ. wàá lè tẹra mọ́ àwọn ọkùnrin tó ń tòsí ẹ ní Naija ń sìn. wọ́n á lè ìjọ máa fẹ́ ra yín kiri ń bẹ̀. Idiotic idiot. nígbà ṣe ṣó fún ẹ o ṣó yẹn máa lágbára tí wàá lè sẹ́ndì àwọn ẹrú ẹ àwọn. Ẹni tó bá ní èèyàn tí ó ń tòsí Nàìjíríà ẹni yẹn jẹ́ ẹni tó tọ́lọ́run dá pé ni. If you are a woman and you have some people toasting you, asking you out from Nigeria, which means God has favored you. Nigeria fẹ́ pé akọ wọn pọ̀ mbẹ̀. Tọ́ka akọ wọn pọ̀ mbẹ̀. Ṣùgbọ́n ìwọ tó wà ń bí gbogbo bó ṣe ṣe ara sílẹ̀ lórí Facebook tó, bó ṣe gbọ́yàn jáde tó, bó ṣe ẹ wò dí mi kò sọ́kùnrin kan, kò sí ọkùnrin kan tó yẹ ohun tó ń tà, kò sí ọkùnrin kan tó yẹ wò rí. Okùn tá ti wọnú gbá ti wọ́ náà ó wá fẹ́ ba orúkọ jẹ́ kódà. ẹrú ikú ẹ sí àwọn ẹrú ikú ẹ. Good morning sweetheart mi kí ló ń ṣẹlẹ̀ ọkọ mi tó miss mi. ìkà játijàti rédèrèdè ọmọ lásán ìkejì ajá ọmọ ra. Anyway, Mayowa birthday is going to be on Sunday. I can't wait for my daughter birthday. Oh my God. Ọmọ máa ṣe show fún yàrá ìjà ẹ̀ tí máa gbójú mi síta fún un tó máa gbá sí. Oh my God. Oh my God. May God bless you. Gbogbo ohun tẹ́ bá dáwọ́lé. Ọlọ́run máa jẹ́ kó máa nílọ síwájú. Ọlọ́run ò ní fọ aṣọ àṣírí yíya. Àmín. Àṣírí yìí tó ń bò. Ọlọ́run kò ní fàyà. Bí ẹ ṣe bò mí láṣìírí. Àṣírí máa bò. Ènìyàn bò ẹ́ láṣìírí. Ìwọ wá decide pé ókè o. Ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ o. O fẹ́ máa tú ẹni láṣìírí síta ni. Oh my God. Thank you so much. Oh my God, ọmọ mi máa lè padà sí lẹ́sìn ẹ̀rín sí. Ọmọ mi ò lè ṣe lẹ́sìn mọ́. But mo mọ̀ yí pé Ọlọ́run máa dá ìgbà padà fún mi. I believe it. Gbogbo ẹ̀. Ó ní òun mọ̀ wípé Ọlọ́run máa dá ìgbà padà fún òun, which means pé things are not going well pẹ̀lú gbépò sí. Gbogbo ohun tó yẹ lórí Facebook yẹn make up lásán ní nǹkan ti wọ́ọ̀sì fún. In fact ó ti kọjá àlà pẹ̀lú ẹ̀. Ó ní òun mọ̀ pé Ọlọ́run máa dá ìgbà padà fún òun. Ẹ gbọ́. Ọmọ mi máa lè padà sí lẹ́sìn ẹ̀rín sí. Ó lọ́mọ ó máa lè padà sí lẹ́sìn ní nísìnyí. Ọmọ mi ò lè ṣe lẹ́sìn mọ́. Ó ní my daughter cannot do lesson anymore. I know God will return to me a good time. So which means she's passing through a lot at the moment now. Ó ní I have belief pé Ọlọ́run máa dá ìgbà mi padà, which means pé she was going through a lot then and even now. Ẹni ẹ wá wò ẹ́ sùsùsùsù. She bless your life. She cover your shame. She clothed your nakedness. And now you now came out. This is not the first time, second time you've been doing this thing for too long now.
and I know tó wá pé lóòótọ́ Ọlọ́run wà lókè tó wà lórí ìtẹ́ ẹ̀ láìpẹ́ láì jìnnà Ọlọ́run máa fi ẹ́ ṣe ẹlẹ́yà ẹ̀sìn tó gba ayé máa rí pátápátá tó máa bẹ́ẹ̀ káàánú pé àádúró eléyìí rí o Ọlọ́run wá ṣe nínú ayé ẹ̀ èmi mi kọ́ Ọlọ́run ni o. strongly believe in it. Mo wá sọ fún Ọlọ́run pẹ̀lú omijé lójú. Gbogbo nǹkan tó ń dùn yìí lọ́kàn. Ọlọ́run máa bá yín sọ di adùn. Bí àṣẹ t'Elédùmarè. Bísínẹ́sì yìí máa ní lọ síwájú ni. Àṣẹ t'Elédùmarè. I love you. I can't love you less. How can someone in their right sense of mind come out boldly on social media and say it with their mouth wípé inú mi dùn bọ́n ṣe gbé ọ̀yàn kan lọ sílé? That is what she said. Ó ní I am so happy that she was deported. Despite the fact that despite the fact that she know that she is lying. Who then so boldly now who want to be friend with that person, that kind of person? Ta ló fẹ́ bá ròyìn bẹ́ẹ̀ yẹn ṣe? Kò sí. Ta ló fẹ́ bá ròyìn bẹ́ẹ̀ yẹn dá business papọ̀? Kò sí. Níwọ̀n tó jẹ́ pé àwọn aláàánú ẹ̀, you are wishing them dead. You are wishing them bad things happen to them. Tó mo like it tight next form. Mo lọ aṣọ ní next yo, aṣọ tọ́mọ mi máa wọ̀ ó ti wà lẹ̀. Tight nìkan. Mo like it tight next form mi. Sweetheart mi wọ́n ti gbọ́ta mi lọ sí Èkó. Wọ́n gbé lọ sí Èkó ní. Ó ń ṣọ̀tá mi náà Abímbọ́lá. You are not my enemy. But iṣẹ́ ọwọ́ ẹ̀ máa jẹ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ Abímbọ́lá. Ó máa jẹ́ ẹ láàrin honestly. Àbí tí wọ́n yẹ pé mo ṣe àìdá fún ẹ láti ìgbà tí mo ti mọ̀ ẹ́. Pé mo ṣe àìdá lórí iṣẹ́ ẹ, lórí ọjà ẹ. Àbí tí wọ́n yẹ pé mo ṣe àìdá fún ẹ. Ṣé ẹ rí i pé ẹni yìí ti fi ara ẹ̀ gégùn fún ara ẹ̀? Ó ní àfi tó bá jẹ́ pé òun ṣe àìdá lórí iṣẹ́ ẹni yẹn ó dẹ̀ ti ṣe. Ó ní àfi tó bá jẹ́ pé òun bà iṣẹ́ ẹni yẹn jẹ́ ó dẹ̀ ti bà iṣẹ́ ẹni yẹn jẹ́. Ó ní àdàbí tó bá jẹ́ pé òun ro ibi sí ẹni yẹn ẹ jọ̀ọ́ ṣé kò tó ibi sí ẹni yẹn? Ṣeun oya finish okay. Now ẹ ti rí wípé ó ti fi owó ara ẹ̀ ó ti fi fa ẹ̀gún àti èpè sínú ayé ara ẹ̀ already. Are you with me? Ó ti fi owó ara ẹ̀ ó ti fi ba ayé ara ẹ̀ jẹ́ fúnra ara ẹ̀ ìyẹn gbé kó sí nìyẹn o. Àìdá tó ṣe ní òní jẹ́ àìdá yẹn irọ́ ló pa wàá jẹ́ bó kú díẹ̀ tó máa fi kúrò nílé ayé wàá jẹ́ àìdá yẹn padà Abímbọ́lá Ṣòní èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò dùn mí o torí pé o jẹ́ kí o kọ́ mi. Now statement tó sọ yẹn I want you to notice it. This is today's show tó ṣe ní 5 hours ago. Ó ní kò dùn mí o, which means pé nǹkan kan dùn gbé kó sí at this time of the year. She was thinking about her past relationship with Abímbọ́lá CQ Beauty Haven, and now she now think wọ́n ní àròkàn ló máa ń mú ẹkún àsùndá wá pé nígbà tí bó máa dẹ̀ wà ní ayé mi ní mi ó máa ń fún mi lówó gidi gan o. Òun ló jẹ́ kó sọ statement jáde pé kò dùn mí o, pé bá àti ẹ̀ sí papọ̀ mọ́ kò dùn mí o, bó o tiẹ̀ fún mi lówó mọ́ kò dùn mí o, but indirectly ó ń dùn gidi gan ni. Ó ń dùn gidi gan ni pé òun ti lose àwọn èèyàn láyé òun. My friend, ó ti lose àwọn èèyàn tó pọ̀ gidi gan o, ṣùgbọ́n táìtì ẹnìkan ò bá bàjẹ́ ẹnìkan ò lè dáa. Bílẹ̀ àìṣe rí nìyẹn, bí tẹnìkan ò bá ti bàjẹ́ tẹnìkan ò lè dáa. Bóyá tírú wo àti òun sí kíbi tí ń sìn tí tírélọ̀ bá gba àárín kọjá, àwa ò ní máa gba gúúsì báàgì ń tiwa, a ní máa gba advert àtàwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tó tún so mọ́ pẹ́pẹ́. Ẹ jọ̀ọ́ Abímbọ́lá Ṣòní kírímù mi ti tán o, kírímù mi ti tán o, àti kíní ọṣẹ tí mo fi ń wẹ̀ yẹn náà ó ti tán. ẹjọ́ Ọlọ́run ẹjọ́ bá ń dùn mí, ẹjọ́ ẹ bá ń dùn mí. Aṣẹ̀gbówó advert níjọ́ wo ni náà ọ̀dà bọ́ọ̀lù ọ̀sẹ̀ tó kọjá ni oṣù tó fẹ́ parí náà. ẹjọ́ madam February ti fẹ́ lọ o, ẹjọ́
ẹ bá ń da nǹkan sínú àkáǹtì mi náà ẹ wá mọ́ ṣe bí fún yàn tó bá ti ṣe bí ibi àbá ẹ̀ òfin tó wà ń bẹ nìyẹn mọ́ ro bí ròyìn bá ṣe ro bí ròyìn ibi àwọlé ẹ̀ gbé kó sí nítorí rò tọkàn yìí sọ fún ẹ yìí nítorí máa ṣẹlẹ̀ sí ẹ you saw your end yourself you have already predict your own end. ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù ẹ já pílẹ̀ díẹ̀ sí ní parí ẹ̀ ọlọ́run ti dá a láre Abímbọ́lá Ṣóǹdé you are victorious no matter what enemy says. èèyàn ò kì í trust èèyàn ó fi kọ́ mi ni but pé ìwọ náà ò ní rí ibi àìrọ̀ ni wọ́n ti deport wèrè dànù ni wọ́n deport ẹ̀ láti last year December. I'm so happy. Inú mi dùn pé àjálù bí ó ṣẹlẹ̀ sí ẹ but kò ń ṣe nípa deportation. ẹ gbọ́ bẹ́ẹ̀ ó nínú òun dùn pé àjálù bí ń jálu ọmọlàkejì òun gbogbo ẹni tó bá ń ro ìbànújẹ́ rú ẹ̀ tó ní inú ìbànújẹ́ lòun ti máa ṣe ayọ̀ irú ẹ̀dá bẹ́ẹ̀ ọlọ́run á ṣèdájọ́ wọn ó nínú òun dùn pé nǹkan burúkú ń ṣẹlẹ̀ sí àsọmọlàkejì ẹ wàá òkè. inú mi dùn bá jálù ṣẹlẹ̀ sí ẹ ṣá tí wọn náà lọ wo bó ṣe ń rí oníranù alákọ wàá lè tẹra mọ́ àwọn ọkùnrin tó ń tòsí ẹ ní Naija ń sìn wọn á lè ẹ lè jọ máa fẹ́ra yín kiri ń bẹ̀ idiotic idiot. nígbà ṣe ṣó fún ẹ o ṣó yẹn máa lágbára tí wàá lè sẹ́ndì àwọn ẹrú ikú ẹ sí àwọn ẹrú ikú ẹ. good morning sweetheart mi kí ló ń ṣẹlẹ̀ ọkọ ẹ. àwa ò ní ọkọ mi tó míìsì mi. àkókò láti máa bá òpònú ènìyàn tàkúrọ̀sọ ọ̀rọ̀ lórí ìkànnì yìí mọ́ ṣùgbọ́n a ò lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ká má jáde láti wá sọ̀rọ̀ nípa ẹ̀ òun ló fà á tẹ́ fi ní mo jáde ní ìrọ̀lẹ́ yìí àwa ò ní àkókò yẹn mọ́ torí a ti wí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí àfàkókò ẹni ṣòfò lọ́lọ́run dá wọn ọ̀pọ̀lọpọ̀ ń ṣe dáadáa people are doing very great they are moving on with their business. Dorcas, she's opening her shop next week. AJ, she has her shop in Nigeria. Joko Tade, Zimama, everybody, they are all doing great. And now, ìwọ tiẹ̀ wá di ládòfo, ìjà ṣáá ni, ìpè ṣáá ni, ìbàlórúkọjẹ́ ṣáá ni. Nobody have that time anymore this year. Ọlọ́run adó ti wá wà ní ṣíṣe o. Lẹ́ẹ̀kan sí mo gbàdúrà pé ọwọ́ agbára tí Ọlọ́run fi di Jerusalem mú ọwọ́ agbára náà Ọlọ́run á fi di ìdílé Abímbọ́lá Ṣóǹdé, Ọlọ́run á fi dì mú gbogbo ẹnikẹ́ni tó bá ń ro ibi ro Abímbọ́lá Ṣóǹdé Ọlọ́run ti mọ ohun tó máa ṣe fún wọn. Àwa ò ní fi ẹnu wa ṣépè ṣùgbọ́n àwa máa gbàdúrà fún arábìnrin yẹn wípé kí iṣẹ́ àti òwò tó dá sílẹ̀ kó má ṣe bàjẹ́, kí iléeṣẹ́ yẹn kó máa gbèrú sí, kó máa lọ sókè sí láṣẹ ti Dùmarè. I greet you all. Thank you so much guys for joining us this evening. Lágbára Ọlọ́run a ò ní ṣiṣẹ́ o. Mo kí Pastor Friday Robo Ìgbàyílọ́lá tòyẹ̀yẹ́ náà ni ìyá alágbo ewétegbò tòyẹ̀yẹ́ ló ń ta àgbo tewétegbò bẹ́ẹ̀ ni àwọn àgbo gidi original ni o. Ẹ lọ sọ́dọ̀ tòyẹ̀yẹ́ ni, ẹ lọ sí iléeṣẹ́ AJ Trend Nigeria kẹ́ ẹ lọ bá wọn da òwò pọ̀ níbẹ̀. Abẹ́rúfọ́ọ̀sì oúnjẹ ló ń tà ń tiẹ̀ o. Ó ní òun mọ̀ ní London láìpẹ́. If you want to buy food, please contact Abirufos. She can bring it for you. Her number is on our platform.
Abbey Rufus or Rufus Abbey, just type it in, you will see the advert there and the number as well. Ojú ni tiwa o. Gbogbo àwọn tọ́lọ́run ti ṣí iléeṣẹ́ fún nínú ọdún yìí, ọdún tó kọjá, Queen AJ, Zimama, my darling sister, Dorcas Adeyinka, Tonyenye, my darling sister, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, Yeye Dupsy, Olúgbòdì Aládé, àwọn yẹn proprietress ni wọ́n, school làwọn ní tiwọn, one of the best nursery school in Nigeria. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ gbogbo yín pátápátá a máa lọ sókè o. Lórúkọ Jésù ẹ ò ní tẹ́nìtì ká o. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní wọnú iléeṣẹ́ yín o. Gbogbo àwọn tá dárúkọ yẹn pátápátá àti àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wa, lórúkọ Jésù Kristi, Ọlọ́run á fi odi ìgbàlà rẹ̀ á fi yí iléeṣẹ́ yín ká o, á fi yí ilé yín ká, á fi yí ọ̀nà yín ká. Nínú ọdún 2020 orin tí a máa kọ ni wípé Sátánì ló ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa, irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe, gbépo sí, irọ́ lẹ fi pa o, èké ló fi ṣe, àwa kọ́ la ní ìbànújẹ́ o, irọ́ ló fi pa, gbépo sí, irọ́ ló fi pa o, èké ló fi pé, irọ́ ló fi pa o, gbépo sí o, èké ló fi ṣe, àwa kọ́ la ní ìbànújẹ́ o, irọ́ ló fi pa. Okay, thank you. You finish your banana. Wow, my son, you care. Yeah, Daniel finish his eba, isn't it? Yeah, hallelujah. So you full up here, right? So eba is nice, eh? You sure? So next time, that is the only way to grow up. Okay, you want to be strong. I want to have a lot of muscle. You need to eat a lot of eba. Let me see your muscle. Let me see it. Let me show me your muscle. Yeah, show me your muscle. Go on, show me. Let me see your muscle. Go on, show me. Because you eat eba just now. Look at your muscle. It's getting big, isn't it? Wow. Kidney. Let's say hello. Hello. Yeah. Bye-bye. Hello, Joko. Bye-bye. Love you. Bye-bye. Yeah, lọ jókòó ṣùgbọ́n. Lọ jókòó. Yeah, jókòó. Bá mú Samuel. Bá mú remote wá. Remote dà. Lọ mú remote wá fún mi. Bá mú remote. Mẹ́ bá mú. Samuel. Oya lọ gbé chair wá. Okay, remote kejì o ti mú bá mú lọ gbé chair wá fún mi. Leave him alone now. Leave him alone. Oya lọ gbé chair wá fún mi. No, chair wá ńbẹ̀ yẹn mi ò ní mú pillow wá. Olodo atole eri. Okay, mi ò ní oya jókòó sí. Jókòó. Samuel jókòó. So ojú òní tiwa wa òní ṣiṣẹ́ o, ìbànújẹ́ òní wọnú lé wa o. Thank you so much guys, I love you, all of you, I love you so much. Lórúkọ Jésù ìbànújẹ́ òní wọnú lé wa. Dọ́ọ̀dọ̀ jọ ìgbà wo la máa ṣọ́ọ̀bù yìí o, ṣé weekend yìí nàbí weekend tó ń bọ̀? Ìwọ tó bá ń bọ̀ ní shop opening of Dorcas, you must come with money in your pocket. Torí ìjọ yẹn a gbọ́dọ̀ make sure pé gbogbo ọjà tó wà nínú ṣọ́ọ̀bù yẹn pátápátá la máa rà. If you know you are coming for the opening of Dorcas Adeyinka shop, www.ladypolodi, make sure you come with money in your pocket and make sure you are there on time. Kó má di wípé aṣọ yẹn mo dẹ̀ like aṣọ yẹn wọ́n ti rà o. Tó bá ti débẹ̀ on time wà á tètè mú títí ẹ̀ ń bẹ̀. You come with money in your pocket because that very day we are going to sow seed in that business so that we clear everything in that shop pátápátá. A máa ra gbọ́ ẹ̀ tán a ṣe wá lọ stock new product bá ṣe ń jọ ẹ̀ lágbára Ọlọ́run bó ṣe máa rí nìyẹn. Tójú òní ti wá o, but Dorcas ọ̀tọ̀ Ọlọ́run jẹ́ kó jí Saturday ni o. Let it be Saturday, please.
Saturday. Hello. Hello. Who is this? Hello. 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 Yeah, who is this? What? Where are you coming from? I'm calling you right now from Switzerland. From Switzerland. Yes. What do you want from me? Come again? What do you want from me? Oh, why are you talking with me in this way? Yeah, I don't know you. You are calling my number. I don't know who you are. I don't know you either. So you call my phone. Come again? You call my phone and you say you don't know me. Who are you? Okay, Abraham, I can explain to you. Okay, I explain. I'm calling you from Houston. From where? Okay? I'm calling you from IFCL. Sorry. National Financial Consulting. Have you ever heard about us? No, I never heard of that. IFCS, is it? Yes. Look, if you have access to Google, I can tell you the name of our website and you can see it with your own eyes. Okay, Abraham? What are you looking for anyway? Okay. Do you want to borrow me money? No. You don't have any money to borrow me? You want to marry me? No. What do you want? You want to suck my dick? Want to what? Do you want to suck my dick? Look, I want Coca-Cola here. you know what I'm going to do? Yeah, what? I'm going to call you every single time. Do you want? to tell me you're going to do me a blowjob, okay? No. Do you want to suck my dick? I want Coca-Cola. Do you kiss your mother with those lips? I want Coca-Cola here. Do you kiss your mother with those lips? Yes, I do. But have you fucked have you slept with your daddy before? You did. Do you? You feel like you're a Have you big have, man. have you Your have, mother, you was your dad. have you slept with your father before? You have the name of Prophet Abraham. So have you hold on, wait now. Have you slept with your father before? Go and ask your father to suck your breast. You have sex with your dad. No, your father. Go and ask your father to suck your breast. Coca-Cola. Eh? Your mother slept with your father's brother to get back to you. You don't even know to speak in English. Me speak no English. Mama, do Babaji. Eh? You me no speak no English. Go fuck your Babaji. Go and fuck your Babaji. No, your Babaji and your Babaji. Are you from Gambia? Can I come too? Eh? Can I come? Oh yeah, come here. Come and suck my dick. Babaji, can I come too? Hey, yeah, come too. Àwọn olè. Àwọn Coca-Cola olórí burúkú ni wọ́n. Hey, well, they now use UK number to call you now, so you have to be very careful. Look, this is number. They can call you with UK number anytime. So, and she said, "I'm calling from Switzerland." Bí mo ṣe máa ń dí pẹ̀lú wọn nìyẹn. Ìgbà mi máa ní pé, I want to come now. Bring your mouth. Let me put it in your mouth. And what? Man, you had me. Soji, you consider only Soji. You have to cut the collar off, daddy. Don't have to respond to them. No, Kílódé. Mama gbé fún one day me. Ìgbà mi mo lè gbé phone for one me. Look, my son is a very good singer. Let me give the phone to my son. And then I'm done here. Samuel Krama. Kí là ń sọ lọ kó tó di pé wèrè ẹ wọlé. So therefore, so a máa lọ ṣí ṣọ́ọ̀pù Dorcas lágbára Ọlọ́run láìpẹ́. It's gonna be one of these Saturdays. It's gonna be one of these weekends. And if you know you are coming, make sure you come. Ẹ má ṣanwó wá o. Ẹ má ṣanwó bí tàwọn bí kan o. Tẹ́ ẹ kàn lọ jí wọn ní ṣọ́ọ̀bù ní Manchester o. Tẹ́ ẹ lọ kó nǹkan wọn ní ṣọ́ọ̀bù Manchester o. Ẹ má ṣe yẹn bí o. So Ọlọ́run á dúró ti gba àwọn tí wọ́n ní business pátápátá ojú òní tí wọ́n. So thank you so much, guys. Enjoy the rest of your weekend. I will see you. Me, I swear for them. Only me, I swear for them. So I will see you guys again sometime this weekend. Have a very wonderful weekend and enjoy the rest of your weekend and be good.
Just be positive. That's all. Bye-bye. In my journey through the world, over land and over sea, I see different cultures and different people's ways. I was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin. Children crying on the streets, automobiles are making noise, the land is growing dry and weak, spirits dying low. Before fathers are calling me a never tire, never weaken, the pride in me is bursting loose, an African boy. On the farm, my father called me down behind a tree. He said, prostrate at my feet and say a few prayers. Then he told me all the stories of my brave ancestors. Said, look into my eyes, son, you were born to be great. So in the twilight, I went home behind my father with a hoe, listening to the songs of birds. Whispers of the night, I was singing 7 goats, 7 beats, 7 carries, 7 nuts, 7 lives, that's what I've got. I'm an African boy. Over sea, over land, over mountains in the wild. I'll be brave and I'll be strong. I'm an